Mo kí gbogbo ẹ̀dá tí ó ń gbọ́ mi ní àsìkò yìí. Àgàgà jùlọ gbogbo àwa tí a wà ní Nàìjíríà. I can say most especially gbogbo ọmọ Yorùbá. Ẹ kú ìlàkàkà, ẹ kú kó lè dáa. Ṣé rí Yorùbá nation tá à ń pariwo yìí. Mo ní láti sọ òdodo ọ̀rọ̀ kankan fún wa ń bẹ̀. Òdodo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa ń bẹ̀ ni wípé number 1, Nàìjíríà ò níbi kankan tó fẹ́ pín báyìí o. Nàìjíríà ò ní nǹkankan tó ń pín báyìí. Tí Nàìjíríà bá dẹ̀ máa pín, kò kí ń ṣe girigiri. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ní sùúrù gidigidi. Mi ò sọ wípé kí á dákẹ́ agitation yìí. Ogun kì í ṣe iyán, kì í sì ṣe ẹ̀kọ́ téèyàn fi ọbẹ̀ ilá kó mọ́lẹ̀ o. Ṣé ẹ ti gbọ́? Ẹni tí ò bá gbọ́, ẹ bá mi send fídíò yìí sí wọn. Ìfẹ̀hónúhàn, ká wọṣọ Yorùbá nation, ká ta flag wa, ká polongo ẹ̀ ní orí social media. Ká bá ṣe pé TV náà la lè lọ ká polongo ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Ká wọṣọ wa, ká dẹ̀ ṣe ìfẹ̀hónúhàn fẹ́rẹ́fẹ́. Tó bá ń continue bẹ́ẹ̀, United Nations máa dá sí. Wọ́n bá wa wò ó, wọ́n sì ti ń wò náà. Ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀. Ṣùgbọ́n ohun tí mo tún tẹnu mọ́, ohun tí wọ́n ń dúró dè ní wípé ọ̀nà tí òfin nígbà ṣeé ṣe ni kí millions yín ó bọ́ta àbí thousands yín kẹ́ ẹ bọ́ta. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ìwọ́de, irú ìwọ́de tí Chief Sunday Igboho sọ yẹn, wípé a máa jáde lọ́jọ́ kan, a máa dó síta bám tẹ́nìkan kan ò ní lọ, gbogbo ọmọ Yorùbá. Irú ìwọ́de yẹn ò gbọ́dọ̀ wáyé o. Ṣé ẹ rí tí irú ìwọ́de yẹn bá fi lè wáyé, inú àwọn ọmọ yín náà ni wọ́n á rán sí yín, tí wọ́n á da ìwọ́de rú, tí ìwọ́de á di pé a bẹ̀rẹ̀ sí ní pààyàn bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọmọ àlè ń bẹ nínú ọmọ ọkọ? Tí ìwọ́de bá dẹ̀ ti di wípé à ń pààyàn níbẹ̀, ìjọba Nàìjíríà kó sọ́jà jáde ni. Tí wọ́n bá fi lè da sọ́jà jáde, tí wọ́n pa lọ́tún, tí wọ́n pa lósì, kálukú á sá wọlé, kò sọ́mọ náà tó máa dúró. Gbogbo ẹnu mo fi sọ fún yín, kò sọ́mọ náà tó máa dúró. Tẹ́ bá tún wá sọ wípé bẹ́ẹ̀ wọ́n fi sọ́jà pa ara àwa náà bọ́ta, ó dogun lẹ́ẹ̀kan náà. Ẹ má jẹ́ n parọ́ tàn yín. Ṣé aláwọn powerful nation yẹn, wọ́n ní mùdùnmúdùn tán ń fún mu nínú Nàìjíríà, nínú ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní mùdùnmúdùn tán ń fún mu ní Nàìjíríà. Gbogbo wọn ni wọ́n ní interest nínú Nàìjíríà. Dá yín ó di ọ̀rọ̀ ológun. Nàìjíríà náà máa support you, ẹ má tẹ̀ra yín o. Nàìjíríà ni wọ́n máa support you o. They will march on everybody. Òdodo mò ń sọ fún yín yẹn. Irú ìwọ́de yẹn ẹ má jẹ́ kó wáyé o. Ẹ má jẹ́ kó wáyé o. Tí irú ìwọ́de yẹn bá fi lè wáyé, thousands of Yorùbá bá jáde àbẹ́ ń lọ bí tẹ́tọ́ èrò pọ̀ rẹ́rẹ́rẹ́, wọ́n á ba ìwọ́de yẹn jẹ́ mọ́ yín lọ́wọ́ tí Yorùbá ti pọ̀ o. State by state, local government by local government, is very okay. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ wá. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kan àwọn tọ́rọ̀ kàn. Ẹ má dá wọn tó bá ń sọ fún yín pé kí gbogbo yín jáde lọ́jọ́ kan náà, ẹ má dá wọn lóhùn o. Ìyìn tí wọ́n wá nìyẹn o. Tẹ́ bá dẹ̀ fi lè jáde pẹ́rẹ́, wọ́n á ba ìwọ́de jẹ́ mọ́ yín lọ́wọ́ ni. Tí ìwọ́de bá dẹ̀ ti bàjẹ́, sọ́jà máa jáde. Tí sọ́jà bá jáde, tó máa pa nínú àwọn tó lọ ṣe ìwọ́de tí kálukú sá wọlé. Tẹ́tí wọn náà láyà àti kálukú tún bọ́ta padà tẹ́yìn náà fèsì sọ́jà, ọ̀rọ̀ di total war. Tógun ìbá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn powerful nation yẹn, wọ́n máa send the troop wá ni. They will march on everybody. Torí ẹ̀yin tí ẹ fèsì ìjọba bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lẹ ti di ọ̀tá ìjọba. Má jẹ́ kí irú ìwọ́de yẹn ṣẹlẹ̀. Ẹ jẹ́ á máa ṣe lọ bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Wọ́n ti ń dá sí, United Nations ti ń dá sí. Tó bá ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí pẹ̀lú ọpọlọ tí Yorùbá ní àtàwọn èèyàn wa tí wọ́n jẹ́ èèyàn ńláńlá tí wọ́n wà ní òkè òkun, a mọ̀ wípé ìtàn wá yìí tó bá pẹ́ tí ó máa tó wa lọ. Kì í ṣe lọ́wọ́ yìí o. Ká tó sòdodo ọ̀rọ̀ yẹn náà. Kì í ṣe lọ́wọ́ yìí o. Ká sì má padà ká ẹ̀wẹ̀ má jẹ́ ká ti máa wá jẹ. Wọ́n máa dìbò ní 2023. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìbò 2023 wọ́n máa dìbò. Ohun tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Àwa lè má dìbò. Ká sọ pé àsì under constitution wọn mọ́. Fine. Ìjùmọ̀ pé wọn ò ní ṣèjọba 2023. Nàìjíríà á ṣèjọba o. Kódà bóyá Buhari gan ló tún máa ṣèjọba ẹ̀ lọ́tẹ̀yìn bá lẹ́yìn òdìbò. Kò sí tó fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ. Ṣùgbọ́n pé ká jáde ká ṣe kankan yìí, ẹjọ́ nítorí Ọlọ́run wọn fọ́nà ọba bẹ̀yìn o. Àní rógun o. Ẹjẹ́ ajagun, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Irọ́ ni o. Kò sóògùn kankan bí tí irú ogun tá à ń sọ yìí o. Kì í ṣọ̀rọ̀ ogun o. Irọ́ burúkú ni o. Tá bá yìnbọn mọ́ èèyàn máa kú ni o. Tí bọ́ǹbù bá bà èèyàn máa kú ni o. Òdodo ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ. Ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ. Ilẹ̀ Odùduwà gbé wa o.